You take somebody to the hospital. Tí ó pass yóò mi àti ẹ̀jẹ̀ sí ẹni yẹn lára. And they pass drip into the body, even at the blood. Tó ẹni sọ pé kẹ́ ẹ dúró ti rẹ́ni tí ẹ lọ sọ hospital yẹn. And he said, look, you have to wait by his side. Ǹjẹ́ ó lọ kí ẹ máa rìn káàkiri? Is it possible for you to be walking about? Tí mo lọ sọ olú ẹ máa wà. Where will your heart be? Ọ̀dọ́ ẹni tó wà. Directing to that person you brought to the hospital. Mo mọ ohun tó bá ọkọ̀ náà ni pé kára rẹ̀ sá yà. What will be in your mind that for you to receive the healing? Tí mo bá dárúkọ ẹni kan nísìnyí gbogbo ọlá máa mọ̀ ọ́. You know person if I mention his name now. Kí n tó kúrò ní Ìbàdàn ni. Before our father left Ìbàdàn. Ẹni yẹn ṣàìsàn. That person was sick. Ó wá gbé lọ sí hospital. I was sent to the hospital. Bó ṣe ń dẹ̀rora, a lè fi sílẹ̀. He was suffering that to the extent we cannot leave him alone. Bí dọ́kítọ̀ ṣe ń ṣe ti ẹ̀rọ àwọn náà ń gbàdúrà. The doctor was performing his own duty, we are praying. Bàtúmọ̀ Adéago kan oru. By one in the midnight. Bẹ́ẹ̀ni ẹ wá ń mì báyìí. The bell was shaking. Gbà ẹlẹ̀ mí ẹ fẹ́ jáde kúrò lára ẹ. That's me what I tell to you. Bẹ́ẹ̀ni ẹ wá ń mì báyìí. The bell was shaking. Bẹ́ẹ̀ni ẹ wá ń mì báyìí. The bell was shaking. Àbí fóò. Suddenly. Bí ìbàkẹ́yẹ fò kọjá báyìí. Just like the ball flew out. Ẹ̀mí yẹn sì jáde. The spirit left him. Ó sì kú. And he died. Ẹni tí mo ń sọ ìgbà tí ọkọ ẹ rí pé ìyàwó kò wá mọ nǹkan tó tiẹ̀ fẹ́ ṣe mọ́ ẹkú ò ṣe é sun mọ́ ó wà mo tiẹ̀ mọ nǹkan tó lè ṣe mọ́. Ẹni wọ́n tó dún èké. Ibi tó parí sí náà nìyí. Ẹ wọ́n sì yẹn. Lónìí. Today. Ká tó kó náà pàdé. Before we leave this week. Lórúkọ Jésù ẹ̀ ò ní wá lásán. Ẹsẹ̀ mi náà kọ́ in vain. Èmi náà ò ní wá lásán. Ẹsẹ̀ mi náà kọ́ in vain. Bí a bá ti ń parí ẹ̀kọ́ kìíní. As we are ending this first lecture. Kúrúkúrúkú wẹ́ni tó máa yàn gẹ́gẹ́ bí prayer partner. Let every individual find a prayer partner. Bí mi náà ṣe ń sọ lè mi náà tún wẹ́ni tó máa yàn gẹ́gẹ́ bí prayer partner. As I am talking now, I am thinking of whom I will be. Torí ọkùnrin yà ń jẹ. Many are there suffering. Yóò lè sí ọ̀nà àbáyọ fún wa. And there is no way out. Àbọ̀dọ̀ Jésù nìkan ọ̀nà àbáyọ sí wa. Jesus Christ. Mo tún ilé ẹ̀kọ́ sí. I said once. Wíwá yín síbí kò ní jásán. Your coming here will not be in vain. Ẹ jẹ́ ká lọ sínú ẹ̀kọ́ wa. Let's go to our lecture. Ẹ̀mí mímọ́. Holy Spirit. Ọ̀nà mẹ́ta tá a pín sí ìkíní ẹ̀mí mímọ́. It is subdivided into three sections. First one is Holy Spirit. Ìkejì àìní iwájú ti ìgbà àtijọ́ lọ. Secondly, our need than the time of old. Ìkẹta ìgbà ìkẹyìn kí ni ohun gbogbo tí ó rọ̀ mọ́ ìgbà ìkẹyìn. Thirdly, end time, what is all about? Ta ni ẹ̀mí mímọ́? Who is the Holy Spirit? Onírúurú ọ̀nà lọ́lọ́run gbà kúrúkúrúkú láti túmọ̀ nǹkan tá ń pè ní ẹ̀mí mímọ́. There are many various ways that you can God has given you the entrance to give the meaning to it. Ṣùgbọ́n tí a mọ̀ ni pé. What we know is. Ẹ̀mí mímọ́ jẹ́ ẹni kẹta nínú mẹ́ta lọ́kàn. That Holy Spirit is third person in Trinity. Bàbá. The Father. Ọmọ. The Son. Àti ẹ̀mí mímọ́. And the Holy Spirit himself. So wọ́n sì Bíbélì sọ fún wa pé wọ́n jẹ́ dọ́gbandọ́gba. The Bible says they are equal. Gbàtí Jésù wà láyé. And when Jesus was alive. Wọ́n ní ẹ̀mí àti bàbá mi. Say I and my Father. Ọ̀kan ni wa. We are one. Wọ́n ní gbogbo nǹkan tó ń ṣe. That everything I am doing. Bàbá òun ló ń tọ́ òun láti máa ṣe. It is my Father that is directing me. Ó ní ọmọ kò lè dá nǹkan kan ṣe. That no son can do anything on his own. Nígbà tó lè tí bàbá òun náà ń ṣe. Except what he sees the Father doing. Torí náà. For this. Àti bàbá àtọ́mọ àti ẹ̀mí mímọ́. The Father, the Son and the Holy Spirit. Ìkan náà ni. They are one. Kí ni tí ẹ wò níwájú yín yìí ní ìsìn láti triangle. This triangular form in front of you. Ẹ pé igun kan náà ni mẹ́tẹ̀ẹ̀ta ní. They have the same head. Kò sí yàtọ̀. There is no difference. Dọ́gbandọ́gba náà ni. They are equal. Ohun tí bàbá ní. What the Father has. Ni ọmọ ní. Is what the Son has. Ni ẹ̀mí mímọ́ náà sì ní. Is what the Holy Spirit has. Nínú bí a ṣe pín. As it is subdivided here. Ẹ̀mí mímọ́. The Holy Spirit. Ó ní òye tí kò ní òdiwọ̀n tàbí òpin. It has unequal wisdom that has no ending. Nítorí nínú Kọ́rìntì kíní oríkejì ẹsẹ̀ kọkànlá. First Corinthians 2:11. Orí kan nínú ènìyàn tí ó mọ ohun ènìyàn kan. Who is that person the one that knows? Bí kò ṣe ẹ̀mí ènìyàn tí ó wà nínú rẹ. If not the spirit that is in him. Bẹ́ẹ̀ ni kò sí ẹnìkan tí ó mọ ohun Ọlọ́run. And nobody can understand the word of God. Bí kò ṣe ẹ̀mí Ọlọ́run. Except the spirit of God. Ẹ jẹ́ kí n ṣàlàyé kékeré. Let me expatiate. Tí gbogbo bá ta bá dijú ta bá ń gbàdúrà ní. If we all close our eyes pray. Tá a bá gbé kiní ìfún bàbá wa pé kí wọ́n gbàdúrà. I will say our father take the mic and pray. Láyé ìlàjú rárá. Without you opening your eyes. Wọ́n yẹn mọ̀ pé bàbá wa Akíntola ló ń gba àdúrà. It is our father Akíntola that is praying. Ẹ̀mí inú yín ló fi mú kẹ́ ẹ mọ̀ pé àwọn ló ń gbàdúrà. It is the spirit indwelling you that knows that is what the one that pray. Bákan náà ni ẹ̀mí Ọlọ́run. Also the spirit of God. Ìtàǹkà náà Bíbélì la sọ fún wa ní ìsìn. That we read now. Ẹ̀mí Ọlọ́run yẹn ló mú ká mọ̀ pé lóòótọ́ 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 lóòótọ́.
Olorun yi o ni oye ti ko ni odimo tabi opin. It is the spirit of God that made it clear to us that this God has unequal wisdom that has no end. If you have ever read Psalm 139, from verse 7, David said, where will I go from your spirit? Even though I climb mountain, you are there. If I go to the end of the sea, you are there. If I go up beneath the air, you are there. If I say darkness will cover me up, said there's no darkness with you. Darkness lighten up. Before God, they are one. That means we cannot escape or hide from the Spirit of God. Present God. We said the Holy Spirit. For those people that understood the Spirit of God, it has the internal allure. We. Self-will. Self-will, yes. But all this wanted that one and the self-same spirit divided to every man separately as he will. The Spirit of God, if he likes you, will give you the Spirit of hearing the voice. You read it where the gift of the Spirit is. Read it as being a night gift, but it's more than that. If you have ever read that book written by that professor, you will not know that the Spirit of God is more than that. Up to 27, but tradition stand on 9. So, it is the Spirit that divides to every man as he will. Yeah, with me, if somebody is praying, even opening his eyes, he can be saved. Something that is very, very correct of God, that's the gift God has given him. God has not given that spirit to only the correct that can see beyond and even now. There is nobody that the Spirit of God has not given a gift to. Please, Pastor Damla, please. The Holy Spirit will give to everybody a gift according to his will. But if we are not patient, we will not know. We will not even understand that we have such a gift. Please put his name there. Who can say it? He cannot go the way he's finding his eyes. That's the sign of God. He has four eyes. Two up and down. If he touches market, it will come back. That one time of tomorrow, you won't know where it will be to. This is sorry. Do not go. But I'm the slave. Whatever you put it here, will you meet it there? Gone. Perfect and patient and perfect. Also, be ashamed to the Lord. How you can be waiting upon the Lord? I said, even my watching is too much.
ase ki se pe ka ma se wahala titi l'olorun fi se nkankan. God cannot do anything only when you are keep on busy. There is no other way to be happy in Jesus, just to trust and obey. You can hearken to the voice of God. The way the snake moves, and you cannot tell you. That's how the Spirit of God will direct you. And direct your life. You will never stumble or regret. What's your mother holding? What's your mother holding? Did you break it? You said it is a man. Emotion.
mo si de yin ara. Mo se da now I beseech you brethren. Nitori Oluwa wa Jesu Christ. For the Lord Jesus Christ. And nitori ife mi. And for the love of his name. Ki eyin to ba mi lakaka. Ninu adura yin si Olorun fun mi. That you start together with me your prayers to come for me. Ki ale lowo awon alaigboran ni Judea ati ki ise iranse mi. Ti mo ni si Jerusalem le de itewogba lati odo awon eniyan mi mo wa. That I may deliver from them that do not believe in Judea. And that my services which are for Jerusalem may be accepted for this. Lẹ́yìn ìgbà tí Olùgbàlà wá ti Jésù ti ti gòkè lọ sí ọ̀run. After our Savior Jesus Christ ascended. Lọ́dọ̀ mi lọ́wọ́ tún bàbá. Seated at that time of father. Ibi tá a pè ní ibi agbára. The place of power. Mọ́rọ̀ ẹ̀mí ni mọ́ láti jẹ́ olùtùnú. He sent his spirit to be the comforter. Tàbí olùrànlọ́wọ́ wa. Helper. Ìwé Jọ́hánù orí kẹrìnlá ẹsẹ̀ kẹrìndínlẹ́ ọgbọ̀n. John 14:26. Àti ẹsẹ̀ orí kẹrìndínlẹ́ ẹsẹ̀ kẹrìndínlẹ́ Gbọ́lóhùn Gíríkì fún olùtùnú tàbí olùrànlọ́wọ́ ni a pè ní Paraclete. The Greek word for comforter. Ó ti wà mẹ́. Is there already? Bí ìgbà máa ṣe ìsìn lábẹ́rẹ́ fún ẹ. The date they are going to send you from is there. Yóò fi fẹ́. If you fail it, that is the end. So, mo bá kẹ́kọ̀ọ́ ládọ̀ wọn púpọ̀. I learned so much from them. Mo bá ronú pé ṣíṣe olúwa táwọn gbà kọ́là wa náà gbà. I don't talk. See, the same ministry I work with. Bọ́lóhùn yẹn. For today. Báláṣẹ bá ti ṣe nǹkan tí ò tẹ́ ọ. If the boss don do something that is. Wá sì máa lọ. You don't do anything you like. Àlọ́ láti ẹ̀rẹ̀. You go and find your own job. Wá lè fi ní látẹ́. I went to the coffee shop. Wà á fi wọn pé mo ti dé, mo ti dé o. You say, Daddy, I've come back. Àwọn tún bẹ̀rẹ̀ náà wọlé náà tún. Well, we accept you. Ìwọ fún ní kálùkù náà láti máa ṣe bó ti wù. That one has given us so much grace. Ṣùgbọ́n ó kọ Jésù, ẹ̀mí tí ń ṣe lò kò ní wọnú wa. The rebellious spirit will not enter us in Jesus' name. Ọlọ́run jẹ́ ọ̀pọ̀ ṣoṣo nínú mẹ́ta. God is one in Trinity. Gẹ́gẹ́ bí mo ti máa ń kọ. Bí mo ṣe máa ń sọ kí ní ẹ̀dá bá wò ní Yorùbá àti èdè òyìnbó mo kọ́ wá sísàlẹ̀ báyìí. Our father just gave the full meaning to all the each letter. Ẹ̀mí ẹni kẹta nínú mẹ́ta lọ́kàn. The third person of the Trinity. Mi mímọ́ àti òtítọ́ àti ìwé ọ̀gá pàtó. Wọ́n fi ohun kan ṣe. Kò ṣe é ṣe. It is not possible. Torí pé àtòkùnkùn àtìmọ́lẹ̀ ló ń lọ́wọ́ bá kí náà. That is and neither before God is one. Torí náà ẹ̀mí mímọ́ lọ́wọ́ máa ṣe ni. Holy Spirit said he knows your secret. Ó máa ṣe ni tèmi náà. He knows my own secret. Kò sí ẹni tó lè farakamọ́ fún ẹ̀mí. Nobody can hide from the spirit of God. Wọ́n kò lè farakamọ́ fún mi. You cannot hide yourself from me. Ẹ bá mi jẹ́rìí sí. Psalm 139:7. Ẹ̀rú báyìí láti kàáyé. Níbo ni èmi ń lọ kó lọ bẹ́ẹ̀ mí yẹn. Go from your spirit. Ẹ bẹ́ẹ̀ ṣe kàbí bẹ́ẹ̀ yẹn kọ́nà ṣe ń kà. Ẹ tẹ́ bá ti fi ask question sí ẹ̀ka gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́ síbẹ̀. Níbo ni èmi ń lọ kó lọ bẹ́ẹ̀ mí yẹn. I ask question. Ìbéèrè ìbéèrè wà bẹ́ẹ̀. Ó yà. Correct. Ó wà mẹ́. Bí bá ń bá lọ sí sàlẹ̀ ìsà òkú. Ó wà mẹ́. Tí bá mọ aeroplane. Kí wá kó mi lọ sí ìsàlẹ̀ òkú lọ́run. Ọwọ́ rẹ̀ fà mí. Yes. Ń bá rí pé. Jẹ́ kí òru òkùnkùn. Kí ìmọ̀lẹ̀ olóòrùn yí mi ká. Nítòótọ́ òkùnkùn kìí ṣọ́dọ̀ Ọlọ́run. Òórùn tó mọ́lẹ̀ bí ọ̀sán. Àti òkùnkùn àti ọ̀sán. O God, praise the Lord. Èmi ò wá mọ̀ ẹ̀ máa kàṣà. Àwọn tó wá ń ṣe òkùnkùn pẹ̀lú ṣe olúwa ìpín ọ̀wọ̀ kíkà bí. Whether those people that are using other means with this world, they are not using this way. Àwọn tó ń kó owó yẹ bí ẹ̀wọ̀n kábí. People that are investing money, whether they never they have not read this. Bí ẹ̀wọ̀n kó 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 ṣe. Wọ́n mọ̀ sọ́dọ̀ pàṣípàdà. Everything they do is exposed to God. Wọ́n lè máa ń tẹnu lọ́wọ́ lójúmọ́ pé. I need to emphasize on it. You are your secretary is always with you. Ìwọ àti ẹ̀ akọ̀wé ìrẹ́pà pẹ̀lú rẹ. And
kò ní bá ọkà kiri mọ. The day you are dead, you will not follow me again. Ogbó tá a kì í ṣe lóde ẹ̀kọ́ sílẹ̀. Everything we do is written down. Bẹ́ẹ̀ bá ti kàwé ìfihàn. If you read the revelation. Ó ní aṣẹ́ àwọn òwe kọ sílẹ̀. He says some books are open. A tún ṣe àwọn òwe kọ sílẹ̀. And there are another books open. Gbogbo ohun tó èèyàn ń ṣe pátápátá. Everything a man does. Ni wọ́n kọ sínú ìwé yẹn. It is written down there. Kò sí ìtí wọn ò ní kọ. There is no one that is not written. Ẹ mo tún kàwé kan tó lọ pé. I read the book. Ògbà tó visit ọ̀rọ̀. Say that when we visited them. Ó ní ìwé yẹn gaba. Say the books were so much to talk. Ó ní bàtà òun tẹ́lá dúró. That when he go. Ó ní bó ṣe fọwọ́ kọ̀wé yẹn báyìí. Say trust the book. Ó ló kàn fọwọ́ kọ̀wé yẹn báyìí. Just trust the book like this. Ó ní gbogbo ìgbé ayé mu pátá. That is. Ni wọ́n ṣe báyìí. Ó ní bó ṣe bí ìwé yẹn ṣe ṣe báyìí. Gbogbo ìtọ̀ ayé mu pátá. Olórúkọ tí wọ́n bí ìwé tó wọn mọ̀. Ó ní ọkọ̀ síbẹ̀. Immediately the book opened. All the story of his life. Even the name. Olórí kàfọ́. He was being read. Olórúkọ tó wọn ti ẹ̀rọ kí. Everything he was hearing. Olórúkọ kàfọ́. They were Láti mi hàn pé. To show that. You cannot hide yourself. Oh, le pamọ́ lọ́dọ̀ Ọlọ́run. O síbi tá a lè pàkàmọ́ sí. There is no place you can hide. Táyé gbogbo Ọlọ́run fi orí ọ̀rẹ́ fún. I think that God has given us the grace. Èyí á máa bẹ̀rù kó tó ṣe nǹkan tí Ọlọ́run ò fẹ́. You are so afraid before you do that thing that's against the will of God. Mo lè ṣe àmọ̀ràn rẹ̀ yìí ní mo lè ṣe àmọ̀ràn rẹ̀ bí wọ́n bá gbà mí bí Ọlọ́run àti olùrànlọ́wọ́ àti olùkọ́ rẹ̀. That is ready to guide you if you accept him as Lord and your teacher. Mo ti parí ipa kìíní. I finish with part one. Ipa kejì. Part two. Àìní iwájú tí ìgbà àwọn àpọ́nfẹ́ wọn. I believe that the time of the apostle. Ẹjọ́ sá. Please, brothers. Ẹyin bàbá tẹ́ ń gbọ́rọ̀ mi lọ́sàn-án. Your father that is listening to me. Ẹjọ́ nínú májẹ̀mú láéláé àti ìgbàwọ̀ apostolic. In the Old Testament and the time of the apostle. Ayé ìgbà yẹn. That time. Àti ti ìsín yìí. And now. Ìbéèrè mi rèé o. This is my question. Ayé ìgbàwọ̀ apostolic. The time of the apostle. Àti ti ìsín yìí. And now. Èwo ló burú jù sá? Which one is more serious? We will step forward. Ẹjọ́ mi ló ń sá. Tó bá wá jẹ́ kéèjì sísìn yìí ló burú jù. If it is now that's so terrible. Ó wá di dandan. It is compulsory. Káwá kún fún ẹ̀mí mímọ́. Our hearts must be filled with the Holy Spirit. Tún jẹ́ àwọn apostolic náà. More than the time of the apostles. Mo sọ fún yín nílẹ̀ ẹ̀rọ ni o. I told you earlier on. Ọjọ́ tí mo wá sí bí. That the day I came here. Mo ní mi lè gbàdúrà tara mi mọ́. I said I cannot even pray for myself. Tẹ̀lé tún ọ̀rẹ́ bẹ́ẹ̀ ni. Even without people person standing by my side. Oòrùn ara rẹ̀ gbò mí rẹ̀. That the odor coming out from me. Ìyàwó ẹ̀sìn ń gbọ̀. And the air was shaking. Ọkàn inú mi ò dùn. My man was not at rest. I was not even happy. Mi ò wá fẹ́ sá fún. And I still want to run away from him. Bàbá Adélé kan sọ pé ní 1940 bíyà 42 or 45. Our father was mentioning some days like 45 or 42. Wọ́n náà wà lórí gbòde. I said to lórí gbòde. Wọ́n náà ń ṣe pàdé. In a meeting. Wọ́n ní ẹ̀yìn pàdókò ti Adéjì pàdókò ti ìránṣẹ́ Ọlọ́run kan. And somebody was sitting down behind the man of God. Ránṣẹ́ Ọlọ́run wá ń sún. And the man of God was moving backward. Wọ́n sún fún Adéjì. Was moving backward from the other part. Was moving backward. Ọgbọ́n pé má sún fún. As the man said, "Look, he had a boy that don't move away from him. Má sún fún. Don't move away from him. Jẹ́ kó sún mọ́ ẹ. Let him move closer to him. Ó lè sún mọ́ báyìí. Please come in. When few of them came inside. Mo wa ṣe báyìí.
and I did something like this. Mo ni kolukulu ko mu enikeji lowo. I said, hold to your partner. Mo ni ko so oruko ti e oruko ti e wa so fun mi. You will tell him your name and he will tell you his name. Emi na so temi fun. I will tell you my own name. Mo wa so fun o pe Pastor Adeleye loruko mi je. I said my name is Pastor Downsi. Ngba to wa fe down. When you want to read your life. DGS, AGS, Pastor. No. Oh, tun o gbe sinu okan awon eyan na ni. That is what is implanted in the heart of man. I am AGS. AGS ni mi loni. Why should they transfer ordinary pastor to replace AGS? You know they don't pay. Look at the blue father. JDS, nothing she said. Are we working with that title? No, nothing she said. It is the anointing of your spirit. Oh, she said. What is that title? For that name. It is not that title you have. That is what I have. What's that wrong? Yeah. I said something and I pleaded with them. Oh, she said. And God to control. What's it all about? And God to control. But one can do it with them. And God to control. The news. Thank grace of God today. And God has taken over the place for us. I'm going back to the beginning. Before we leave that. Let everybody make a decision. They are all good. But they are not going to use you and us. Deliver them. So that the kingdom of God can be filled up. Glory, Jesus, do Rosie, when Jesus comes today, how many will it be written of that Pastor Downsi, your preaching has saved some people? Ṣé àníyàn mi ni pé kìí sá kọ́lé? My own desire is that I want to build a house and a buy car, but God knows how far he called me. Gbogbo àwọn tẹ̀sùn ń jẹ nígbà tí ẹ̀ṣẹ̀ ń bá ti wọ́n jẹ́. People that have been afflicted by sin and Satan. Àwọn kíyèsí. We never behold them again. Ẹ̀yin ẹ̀wọ̀ ẹ lọ sí University káàkiri Polytechnic. Go to the universities and polytechnics. Ó kù káwọn ọmọ máa rí ìwò káàkiri. But the only thing now is for the people to be working nakedly. Ẹ̀kọ́ ni wọ́n bọ̀ kọ́. They send them to go and study. Ṣùgbọ́n èsì ti sálẹ̀ ẹ̀kọ́ nílé ẹ̀ṣẹ̀. Satan has turned me to the home of sin. Gbogbo ilẹ̀ tuntun náà rí ní ìsìn báyìí. You know that now. Gbogbo àwọn ọmọ tó wà nílé ẹ̀kọ́ tó jẹ́ obìnrin. All these ladies in the higher institution. Kí ni wọ́n wọ̀? If you are not filled with the Holy Spirit to correct them, they will call you. There's no way, but unless you are filled with the Holy Spirit, if you are going to correct a simple sin, sin will not rule over you. If you are lacking the Holy Spirit, even to face the familiar spiritual presence, it's not the old people now that are going to take it. It's not the younger ones. It's not small ones. You cannot feel with the Holy Spirit. Destroy your life. Let me beg God for it today. Let them become fire. Let them become fire. That witches and witchcraft will not be able to face. I lived at the time of the apostle. As I heard it from my father, this time is. What is that mean? It's what we're supposed to have, but we do not have it. It's what is called a need. Let us just read it. What we are supposed to have is experience, but we do not see it. I said, if I forget, let one of our pastors remind me. I've not forgotten. I want to say it now. If I say it now, if it's not up to you, you will correct it. Our father sent it to us last year, conference or upper year.
said, Baba, Baba, I came to the prayer meeting with them. I will leave here, don't worry. I started very late. And my mother was kneeling down. And he was kneeling down. And Baba used to pray like this. And the fast has come. And the sweat from Baba last time that came through the ground and touches his body. And he now thought that he has been wetting. And he just suddenly woke up. If we cannot even go up to that, let us do a little. By the power of God, we cannot fight with money. If it's God that gives us, we want to give you. If it's your mother that will ask for it, you are thinking of those people that are perishing, people that are suffering from sin, people that want to destroy their life, that the evil power is destroying their life. The best Friday, come here. You will see something. You know God that you play. People that are suffering. People that are being afflicted by Satan. It's only little that we have. Any problem facing the church today. If I can be too much. God can put an end on it. God has no other hope. He will not send a death. He will use us. If you are surrendered yourself. Make yourself available for God. God will use you. I tell you that I'm not finishing it to read it. I will show you something. We're supposed to maintain what we're supposed to maintain with the simple word of God, but no way. Look at what is happening in Christ's Apostolic Church right now. What is so difficult? That the other side will sit down and then they accept their guilt. I say, we apologize. Please forgive us. And then the end, we come to it. Yes. And then we just give honor to whom honor is due. When the Holy Spirit cannot lead us again, don't you hear that songwriter? When the Spirit of God sees that, don't put a spirit to dwell in. I used to tell people, there is no true person that can be a true minister of God. That you see the sign of pride in him. The sign of pride will never be in his life. Because, you cannot take it after anybody. Jesus that left in heaven and came to this world. When we saw him as human beings, and he humbled himself on the cross of Calvary, and he was being patient, he was being afflicted, and he endured it. And after that, I'm going to exalt him. Hey, buddy, don't be angry. Before you can be promoted, you will just humble yourself. Jesus, humble yourself. And God give them, give him a name. As a proper name, as the name of Jesus. Jesus humbled himself. What was supposed to happen very well through the power of the Holy Spirit, but it's not possible. What was supposed to hear from our leader, which we lead us to seek the Holy Spirit more than before? It is not possible. Money. Lock your door and get to your door. Sunday. Don't let them deceive ourselves. Even on Sunday service. How many minutes will you use for preaching? How many minutes do you spend for collecting money? Let us judge it ourselves. If we need a how many people come for your Bible study? That they have a position right now. If we just look at it this way, it is very dangerous. Unless we go back to the Holy Spirit, that the Spirit of God will feed us.
ṣàkóso ìbẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dún. And start work anew. Ohun tí ó yẹ kí a ṣe àkóso rẹ̀ nípasẹ̀ ẹ̀mí Ọlọ́run fún ilé ìjọ yìí àti nítorí Kristi ṣùgbọ́n ṣe ní láàánú. What is supposed to manage by the Spirit of God for the goodness of this church and for Christ's sake? Ohun tó yẹ kí ó jẹ́ ìní wa gẹ́gẹ́ bí ìjọ àkọsílẹ̀ ìjọ aládùúgbò ní àkókò ìkẹyìn yìí. Ṣùgbọ́n tí kò sí ní ìkáwọ́ ọmọ. Possess as a pentecostal guy because of the things of the world. Orí àti di ẹni ńlá ọgbọ̀n rẹ̀ burú. Just for them to become so big they pass through another way. Oríṣiríṣi ọgbọ́n àti àlùmọ̀kọ́rí lánàá láti lè máa kó nǹkan jọ. We use different means and ways to gather materials today. A nílò ẹ̀mí ni mọ́. We need the use of the Holy Spirit. Láti mú kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú ayé àti nínú ìjọ kó mú ẹ̀bí wọn ní ẹ̀bí. The people in the world and the church will know their guilt. Ẹ̀bí wọn ní ẹ̀bí. No, as their guilt has been guilty. A nílò ẹ̀mí ni máa láti sọ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin àti obìnrin nínú ìjọ wa ní àtúbíkan. We need the Holy Spirit to change these people to a born again people. Ẹ má bàbá pépé Jésù sọ fún Nikodemu pé bí kò ṣe ká bá tún ènìyàn bí ọ kò lè rí ìjọba lọ́dún. Bí kò ṣe ká bá tún omi àti ẹ̀mí bí ènìyàn kò lè wọ ìjọba lọ́dún. Unless you become born again, you cannot enter the kingdom of God. We need Holy Spirit for communion in this time more than before. We need Holy Spirit for consolation by this time of crisis and eternal war. We need Holy Spirit for true revelation from God even now. A nílò ẹ̀mí náà fún mọ́ tí ó ṣíṣe àfihàn tí ó gbangba ní ti ọ̀rọ̀ náà. We need those bits for demonstration of the world and power. Paul sọ pé ọmọ tòun kì í ṣe tọgbọ́n èèyàn ṣùgbọ́n nípa agbára ẹ̀mí ọ̀rọ̀. God is not with wisdom of man but by power of God. A nílò ẹ̀mí náà fún ìyàsí náà àti sọ̀rọ̀ ìgbọ́. We need the Holy Spirit for sanctification. A nílò ẹ̀mí náà fún ìṣelọ́pọ̀ àmì nínú lọ. We need the glorification of the saints. Yes, yes, without the Holy Spirit we cannot do anything to please God. Torí pé ẹgbẹ̀rún ni a bì wá. Because we are dust. Àwọn òde ìrìnà ní sọ́dá. The body has no other gate spirit that make you lie. Nínú èdè Yorùbá yẹn mo kọ́ Yorùbá sí i. Father just make a brief explanation of the dust. Dust. Nínú ti èdè Yorùbá, ilé ilé ènìyàn aláìlágbára ni èèyàn sọ. English has definitely man has no power. Bílẹ̀ ni wọ́n máa rí ẹ̀kọ́. Unto God a lot of domina. Ọlọ́run ni aláṣẹ. Unto God a domina. Wí pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run pẹ̀lú ìrànlọ́wọ́ rẹ̀ ni ẹ ó lè ṣe. It will be the help of God and can do well. Ìtúbẹ̀ ìléwo. The last one. Ìgbà ìkẹyìn kí ni gbogbo tí ó rọ̀ mọ́ ìgbà ìkẹyìn. Any time what's all about. Ìgbà ìkẹyìn jẹ́ ìgbà tí àsọtẹ́lẹ̀ láti inú májẹ̀mú láéláé tó bẹ̀ sí ṣe inú májẹ̀mú tuntun. It was foretold from the Old Testament to the New Testament. Láti inú ìwé Daniel kejìlá ní a ti ká ọ̀pọ̀lọpọ̀ àsọtẹ́lẹ̀ tó ṣe lọ́wọ́ ní ìsinmi. We read it in Daniel 12 from 4 to 13. Ẹ̀jọ̀ sá fí àyè bá wà. Please if you have the time. Má mi kíkọ̀ ọ̀ wá. I want to show us something. Mo ti ṣe ṣáàtì ẹ̀ wá. The shirt is there already. Nígbà tí n bá ṣe ẹ wà rí pé kọ̀m̀pútà àmì ẹranko 666 ni preparation antichrist ní gbogbo kọ̀m̀pútà jẹ́. This asset you are using even computer is preparation for the appearance of 666 which is antichrist. Kẹ́hìntì tí mo pé ojú aṣòfin sí Kristi fẹ́ràn láyé ó ti wà dáadáa. All the things that antichrist want to use in this world is there already. Kẹ́hìntì àwọn ti mú ìyọkú ìjọba rẹ̀ bẹ̀rẹ̀. Immediately when the church is taken away, kó tó wá tó àkókò yẹn. Before then. Wọ́n jẹ́ gbèsè. I am indebted. Ẹ̀yin náà jẹ́ gbèsè. You are in debt. Àwọn tó lọ́dún ká wàá sùn fún. People that we suppose to preach to. Kábà kó lọ wẹ́ẹ̀ṣù. That we deliver them, set them from the. Kábà wọ́n gbé ìtọ́gbọ̀ láyé. Before the church is taken away from the world. Báwo lè sọ gbèsè wa? If we pray to pay our debt. Ewu wà fún wa o. That is, it is very painful. Wọ́n gbàdúrà pé àmì kú sínú gbèsè náà. Do not die in this debt. The end time is a time of trouble. Ìgbà ìkẹyìn jẹ́ ìgbà làásìgbò. The time of crisis. Ìgbà ìkẹyìn jẹ́ àkókò tí ó ṣòro láti jẹ́ ọmọ Ọlọ́run dàbí Kristi. A time of so difficult to be a true child of God. Ìgbà ìkẹyìn jẹ́ àkókò òmìnira láti ṣe ibi. A freedom to do will. Ìgbà kúkúrú gbogbo. Time of lawlessness. Ìgbà ìlófin. Time of all bad things. Ìgbà ìbọ̀wọ̀ fún àgbà tí a kò ṣe. No respect of elders and authority. Mo sọ fún ilé ẹ̀kan. I told you earlier on. Báwo ni ẹ̀ ní ọ́nísìndì ò bá fẹ́ lọ. I said
to chastise somebody and so unwilling to go, what we need to go and plant a job. Then we discipline. Determine we are. Unless the Holy Spirit take control. To help us to do it. Before we go and pray. You can read that one later. In conclusion. All of us are now witnessing what is happening around us. We can say the end time is at hand. Because of praise like the angel of God. Look at us here. If you put water in your hand and wash, and you soap to wash it, so much is better. Make it dry up. If you now do something like this, you can now see that we cannot stand alone. Unless the Holy Spirit takes control. Do you know that? We still get angry. At times when we are angry. Is this a servant of God?
ṣẹlẹ̀. Kúrẹ́. Jésù olúwa. Hallelujah. Ìṣẹ́jú mélòó ni kí n lò? Ìṣẹ́jú mélòó? Àwọn aláṣẹ wà lẹ́bí. Àwọn ilé ẹ̀sán fọ́lá sí yẹ. Hallelujah. Hallelujah. Ìṣẹ́jú mélòó ni kí n lò? Yọ bọ̀ ní olórí ọ̀rọ̀ bọ̀. Ó ní bí ẹgbẹ́ ìṣọ́lẹ̀ alàrẹ̀dẹ̀. Ọlọ́run lo àwọn ọ̀dọ́ lo wa. God used the youth in the wa. Ó pa àwọn alábàjì. And he abandoned the elders. Ó wá lo ọ̀dọ̀ sókè tó yẹ ìlú ìyọ̀dà. He stirred up the youth that this town must be definitely revived. Ó ní kí ó lè gbé agbára wọn. Then he said you should come and ask for the power of God. Ǹjẹ́ ayé ló ní tó wà ní ìgbàlẹ́ ọ̀la? How many of you were there? Kí ni a ń béèrè? What are we asking for? The power of God. Àjọ àlọ́ ẹgbẹ́ ẹjọ́ pọ̀ nínú yìí. We need to pray much now. Ẹ̀yin olùdásílẹ̀ ìjọ. All the fathers. Lẹ́tọ̀ ìfẹ́tàs. Ohun ikú lọ́nà àpáàdì orí ní ọ̀bá kàdúrà. This lecture brings you out of here. Ọ̀pọ̀lọpọ̀ olùdásílẹ̀ lọ́nà àpáàdì. Many planters are children of hell. Father, abẹ́ẹ̀dẹ́. Ààrẹ, ààrẹ ọmọ àpáàdì. They are president of hell. Ẹ jáde ìwé mímú. Let us ask for the Holy Spirit. Emmanuel is your brother. It is the Holy Spirit that will make God to have interest in you. Only you, Tiago, in your main life. He said that people will never be put to shame forever. You will be in that name. Only more day. More day. Who is you? You see, Sebu. And you know, you can't go. And the great prophet will say, you know, Tiago, in your main life. They are going to be fed, they will eat, they will sign. And then for all you are going to be fed, you are going to be fed. If you don't bow, your predicament is because you don't have the Spirit of God. Oh, you don't have. Yes, you are stealing. It's because you don't have the Spirit of God. Then they told me, now 10 naira, you know, since go feed back 15 naira. Can you your mother, can you your dad, no since. And nobody will spend 10 naira and give 15 naira. That you score free in CAC. To tell you again. That is the foundation of Pastor Father. Absolute truth. Transparent truth. I don't know what I'm talking about. How will you be? Oh my Lord, I've been for the king, then turn your soup. I wanted to eat and go to rest. I want to go and rest. I just want to take my breakfast and then go to bed. Thank you, sir. Kí ni jẹ́ńtá lọ fún ni? Ìwọ̀n tó kù ní ayé mi mo fi ṣèlú gbé mọ. The main part of my life, I don't want to waste it again. Ó ní ìjọ kí máa bọ̀. He said, please come. Mo ṣe bẹ́ẹ̀ bí ṣẹ̀dú mélòó ní nínú. And that is why I ask, how many minutes do you want me to spend? Hello, please. Ọ̀fẹ́ mo lórí lè yọ̀rọ̀. I want to ask the Àwọn gbogbogbò ẹ̀kọ́ kan tó ní. Ìyàtọ̀ láàrin àwọn bàbá àtijọ́ àti bàbá ìsìn. Àwọn bàbá ìsìn tí wọ́n ya burúkú. Ǹjẹ́ ìlú òtí àbúrò jà jù wọ́n lọ? You wrote a book that differed between our old fathers and the new fathers. That our old fathers were bad. It's a question. Have you not worked? I said, oh no. That can be right. Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah. Hallelujah. I'm going to ask for the power once again.
this year. Then I saw the great child of Papa Oduvanjo. He said he's one of the great child of late Oduvanjo. He said, where are you now? He said, it's a position. Ni all the way federal government, I said it's among the geologists, among the federal commission. When I get to the town, who are you from? I said, I will continue to say the truth now. I'll be playing and truth, okay, now. Baba to Baba Titi for the way, right? If this is a little bit, you never look back. You need to look back, then it's not going to be.